ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin tẹ́ máa ń gbádùn Yorùbá film another movie lélẹ̀ Nasty ní orúkọ ẹ̀ tí ẹ ò bá tí wo apá kìíní ẹ̀ ṣó lọ́wọ́lọ́wọ́ lórí Àpáta TV ibẹ̀ ni wọ́n ti ń ṣó ẹ̀ apá kejì fún gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ti wo apá kìíní tẹ́ fẹ́ wo apá kejì ẹ̀yin ní fídíò yìí wà fún ẹ subscribe sórí channel yìí ẹ like fídíò yìí kẹ́dẹ̀ sọ fún wa ní comment section wípé we are expecting part 2 kẹ́lẹ̀ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ̀ nígbà tí apá kejì bá jáde. So this movie I think is for guys that are just ladies guys and ladies that are just coming up building life. Lákọ̀ọ́kọ́ náà in the process of building your life there are lots of obstacles tó máa wá lójú ọ̀nà because bí èèyàn ṣe ń build life ni obìnrin náà máa yọ orí téèyàn máa rò pé okay ó yá mo fẹ́ ní girlfriend mo fẹ́ nílé mo fẹ́ ní tọ́. As you are planning it, make sure you are planning with the right person. Ìyẹn ni àkọ́kọ́ message tèmi rí nínú fíìmù yìí. And nígbà míì kéèyàn mọ ìwọ̀n ara ẹ̀. There are some ladies that are not in your league. Their mentality, their exposure, everything, they will use everything to show you that you are not the right person for them. Nígbà míì èèyàn náà dẹ̀ máa ń rí àwọn red flags yìí but because of love gẹ́gẹ́ bí ó ṣe àbúrò Níyì Johnson tó ń fẹ́ Cynthia nínú fíìmù yìí he already knows who Cynthia is ó mọrú àwọn ọ̀rẹ́ tó ní ó mọrú ìwà àti ìṣesí Cynthia already and he knows to change her will be very difficult because ojú Cynthia ràn mọ́ owó ibikíbi tó bá ti wà ní Cynthia fẹ́ lọ kò kí ẹ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀ owó yẹn gangan òun ni main target ẹ̀. So you already know this girl and with the look of things tó bá jẹ́ pé ẹni tó lóye èèyàn tó lóye let me just put it that way tó bá jẹ́ pé ẹni tó lóye ó máa ti mọ̀ wípé torí tiẹ̀ gangan kọ́ ni Cynthia ṣe wá sínú ilé yẹn bí kò ń ṣe torí wípé ó gbọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ lówó nítorí pé ó ń tẹnu mọ́ nígbà tó ń ṣe phone call yẹn wípé also you have a rich uncle like this so ẹ̀gbọ́n ẹ̀ tó ní owó tó wà òkè báyìí ó wà ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wọ́n láti enjoy. It's obvious kò ń ṣe torí tiẹ̀ ló ṣe wá kì í ṣe torí ìfẹ́ tó ní sí ẹ ló ṣe wá. But to cut the long story short ẹ̀yin tí ẹ bá ti wò Nasty ẹ lọ wò ó ń ṣò lọ́wọ́lọ́wọ́ lórí Àpáta TV. So another lesson there is that do ká sọ pé irú relationship tí Níyì Johnson àti ìyàwó ẹ̀ ní ló jẹ́ kí ọkàn yẹn balẹ̀ láti travel láti ṣe gbogbo nǹkan yẹn despite the fact that pé ó mọ̀ pé àlejò obìnrin wà nínú ilé but still kí ni nǹkan tẹ́ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì ṣé Níyì Johnson máa fall fún trap yẹn ni àbí kò ní fall ṣé Níyì Johnson ṣé ó máa fall fún trap yẹn ni àbí kò ní fall kí ni nǹkan tẹ́yin rò ẹ jẹ́ kí n mọ̀ ní comment section ẹ dẹ̀ má gbàgbé láti sọ fún wa wípé you are expecting part 2 ẹ subscribe sórí channel yìí ẹ like fídíò yìí